Distributing power, changing lives. Ẹ káàbọ̀ padà ètò IBEDC láìtọ̀ ìmọ́lẹ̀ dé òun náà ló ń dé sójú móhùnmáwòrán yìí iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí Ìdòwú Kílání. Okay, today we are discussing something quite important. I'm sure important to you, the viewers, customers of IBEDC, and talking about power supply challenges, outages, and restoration. And to discuss this with us today on the program is Mr. Ifeoluwa Onaleye. He's the Regional Communication Officer, IBEDC, or your region. Good morning and thank you for joining us. Good morning. And we should say congratulations as well on the emergence of a new investor and the reconstitution of your board. Yeah. Good morning. Thank you very much for that. Gbogbo ilé ńkọ́ ohun tí a máa gbéyẹ̀wò láàárọ̀ tẹ̀ náà ni pé ìdákúrekú iná ọba àwọn ìdojúkọ èyí tó ń ṣẹlẹ̀ lórí iná ẹ̀lẹ́ńtíríkì kí ni tó fà á kí ni tó ṣẹlẹ̀ ṣé iléeṣẹ́ IBEDC ni àbáwọn òwò gan ni nígbà tí tó bá ń lọ ẹ máa mọ̀ tó ṣẹlẹ̀ lórí ẹ̀ gbogbo ilé ńkọ́ di odò bí. Okay, so let's delve right into it. Now, when we talk about electricity supply in Nigeria, we know that it's divided into three. Talk about generation, transmission, and then supply, which of course IBEDC falls under supply. Now, when you talk about this in Nigeria, you realize that there are so many issues that oftentimes come up. Talk about generational shortfalls, transmission problems, and all that. Now, how does this affect supply for the IBEDC, network? And are there parts of these situations that IBC has control over? Yes. So for the outages, we generally have the planned outages and the unplanned outages. So for the planned outages, these are the outages that have been planned by IBEDC that would happen and that should actually happen. We send out a memo, some announcements before it happens. And outages like maintenances that happens with the feeders, maybe the transformers, and some upgrades that are supposed to happen. We send out these things and they are planned that we are coming to maintain these things or maybe some fault repairs that are happening. So those are planned. And the unplanned outages they happen due to faults. Some faults, some things can suddenly happen and faults happen all the time. So there are unplanned outages and some equipment failures and especially vandalism. When we are tackling with vandalism, you see people steal transformer parts, they steal some of the infrastructure that we use. And so those are unplanned. And the most unplanned now that we have now is the grid collapse. So when grid collapse happened, we don't plan for that. So it generally affects our supply very much. Kí ni ó máa ń fà á tó jẹ́ pé ní gbogbo ìgbà ìdákúrekú iná ọba iná ẹ̀lẹ́tíríkì akọ́ṣẹ́ àdédé lọ́wọ́ láwọn kan nínú láti bí oṣù méjì ṣé iléeṣẹ́ IBEDC ni àbáwọn kan tó jẹ́ pé ìtẹ́ ìlérò ló ṣẹlẹ̀ nípẹ̀ àbẹ́yìn lẹ́dí dí ìgbà lérò pé ó di àwọn apá ibì kan wà tó jẹ́ pé ní ọ̀sẹ̀ yìí o wọ́n ní iná ẹ̀lẹ́tíríkì àwọn kan wà tí wọ́n ní nílé ṣé ìjàmbá pé ìtẹ́ ìtẹ́ ìlérò ló máa ń fà ni àbí ìtẹ́ mọ̀ọ́mọ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ pé báyìí ni ó rí. So nǹkan tí mo sọ ni pé àwọn méjèèjì ni wọ́n ní nǹkan tá à ń dìde ṣe ni pé àwa là ń paná yẹn bóyá wọ́n fẹ́ ṣe bóyá wọ́n fẹ́ ṣe fault bóyá wọ́n fẹ́ túnyẹ̀wò àwọn fault kan àbí transformer kan ò ṣiṣẹ́ àwa ṣe mọ̀ pé a lè ṣiṣẹ́ pé iná máa tàn bẹ́ẹ̀ ni so àwa paná yẹn pé ká tètè ṣe a ti máa sọ fún yín gan. ǹjẹ́ àwọn ará àdúgbò iṣẹ́ máa ń bù wọ́n gbọ́ àwọn tó wà lágbègbè yẹn. bẹ́ẹ̀ni ṣe mọ̀ pé lórí WhatsApp a máa ní platform lórí WhatsApp pé à ń bọ̀ bóyá line kan já àwa ti sọ fún yín pé àwa a máa paná yẹn pé káwa tún ṣe. àwọn kan tí àwa ṣe ni àwọn bíi grid collapse. Tí grid collapse bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ni àlérò nǹkan. kí ló máa ń fà torí gbogbo ìgbà wọn ni grid collapse ní kíní o lábújá o inú ò lè ṣe kí ló tó máa ń fà. ẹ mọ̀ pé tí wọn bá meet up to generation standard. wọ́n ṣe ń pè lò náà ṣe ń pè lò ẹ̀ kí ni ló tó lè fà tó jẹ́ pé wọ́n lè má ṣe ṣe fún wọn. bóyá omi ò tó ṣe mọ̀ pé omi làwọn fi ń generate iná ní Nàìjíríà láti Kanji Dam irú àwọn kan bẹ́ẹ̀ tí bóyá tí omi ò bá tó
grid collapse lè ṣẹlẹ̀ ó ní àwọn vandalism àwọn tó ń jíná lò àwọn tó ń jí àwọn electric jẹ́ bẹ́ẹ̀ ni bóyá wọ́n jí nǹkan nínú transformer bóyá wọ́n jí mítà transformer wa so nǹkan bẹ́ẹ̀ iná yẹn kò lè tàn bẹ́ẹ̀ ni. Okay, so when an outage occurs, yes. What is the response process like, and what's the response time as well? Well, it is very quick. We are very quick with it. We immediately draft up some public announcements. We send it to the platforms of the areas affected, and we specify the areas affected on those public announcements. Public announcements, maybe there is no light in a certain area. We state the feeder affected, then we'll state the communities, the areas that are affected there, and we'll stipulate a time for them for it to be fixed already. So that's what we do. We send it out immediately, and we hope that our customers receive it and they're able to bear with us at that moment. So you always know when this happens, or Yes. do you need customers to first of all, lay complaints? Well, sometimes we need our customers to be our eyes and ears sometimes. So we are always imploring them that anytime something like this happens, please immediately you reach to your nearest office or you give us a call, and we are able to put this down immediately, so that we'll know the next steps to take. Yeah. Sure. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ bóyá ìjàmbá lórí iná ẹ̀lẹ́tíríkì tàbí ó kàn ṣàdédé ṣẹlẹ̀ àbí lè tẹ́sí pé ẹ̀dìtì ìṣàgbékalẹ̀ ẹni tí àwọn oníbàárà bá wá pè yín tàbí tán fi sọ fún yín pé nǹkan báyìí ṣẹlẹ̀ o báwo lẹ ṣe máa ń ṣe tàbí báwo lẹ ṣe máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbà báwo ni ìyára kọ́kàn yín sí irú nǹkan bẹ́ẹ̀. Àwọn oníbàárà wa afẹ́kàn jẹ́ etí àti ojú wa ní àdúgbò wọn pé àwọn platform tá à ń sọ tẹ́lẹ̀ àwọn WhatsApp platform kàn tiẹ̀ send message pé nǹkan kan báyìí ó ń ṣẹlẹ̀ ní agbègbè wa ẹ jọ̀ọ́ ẹ bá wa tún yẹ̀ wò ẹ̀. Ẹ sì dáhùn. Bẹ́ẹ̀ni àá sì dáhùn àá kọ public announcement síbẹ̀ agbègbè wo feeder wo ló ní issue bóyá line kan ló já ibo ló ti já ibi tó ti affect lélẹ̀ ibi tó ti já lélẹ̀ àwọn máa kọ sílẹ̀ àwọn máa fi sí public announcement. kẹ́ ẹ tó ṣe àtúnṣe sírú nǹkan bẹ́ẹ̀ ó máa ń gbà ètò ìwọ̀n wákàtí mélòó ọ̀sẹ̀ tàbí oṣù. Rárá kò kí ń gba oṣù. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà wá ní tí àwọn kan lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n lè níná táwọn kan á jújú wá ní kí ló dé wá ní transformer wọn ti bàjẹ́. Ó ní àwọn nǹkan bẹ́ẹ̀ àwọn special cases ni àwọn bí tí transformer bá ti bàjẹ́ ọ̀tọ̀ láyé tí wọ́n. bẹ́ẹ̀ni wọ́n á ní ìlà àwọn èèyàn bẹ́ẹ̀ ìdídà kan tẹ̀ ra new transformer àbí kan gbé lọ sí sẹ́yìn lẹ́rà fún wa àwọn ará àdúgbò náà ni. àwọn ará àdúgbò náà máa ṣe. tó bá wà rà tán ta lónìí. àwọn ará àdúgbò náà ló ní transformer yẹn mítà tá a gbé sí àwa la ní. Okay, so the IBDC just constituted its board, and in the release given out and the stories going around, there are certain things that have been prioritized, including feeder rehabilitation, transformer upgrades, and injection substations improvement. So what's the priority, right now as regards supply? Service delivery, it was always our number one priority in IBDC. We try to be the best in our service delivery, and that is what is going to take our priority again. We are trying to just reach out to the customers more and try to close the gap between us and our customers, the metering gap, the supply gap. We try to close everything, and that will always remain our top priority at IBDC, no matter the board changes. Lẹ́nu ọjọ́ mélòó ìlàrí wípé ìgbìmọ̀ alága iléeṣẹ́ yín ó yàtọ̀ lẹ́yìn pé àwọn kọ̀ọ̀kan tún ti kún kí ni tó lè ṣẹlẹ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì ṣé kì í ṣe wípé ìdákúrekú àbáwọn owó kan tó bá pààrọ̀ ó ṣeé ṣe kí ìtẹ̀síwájú wà ní àbí kó fà sẹ́yìn. Ìtẹ̀síwájú ní gbogbo ẹ̀ fún ìtẹ̀síwájú ní gbogbo ẹ̀ à ń try à ń gbìyànjú. ṣé kò ní ṣàkóbá fáwọn nǹkan kan tó ti wà nílẹ̀. rárá à ń gbìyànjú ni a tún gbìyànjú sí láti gbé supply àti gap supply yẹn. Àwọn àlàfo tó ṣeé ṣe kó ti wà tẹ́lẹ̀. Pẹ̀lú àwọn oníbàárà wa a try láti papọ̀ kó súnmọ́ ara wa gan kó súnmọ́ ara wọn gan nǹkan tá a fẹ́ nìyẹn pé kí iná wà kó sì wà dáadáa. Ó jẹ́ sí pé àwọn ìgbìmọ̀ aláṣẹ tuntun tí ó kún iléeṣẹ́ IBEDC yìí tí iléeṣẹ́ IBEDC àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n gbé lọ́wọ́ làwọn náà tún gbé dání wá. Bẹ́ẹ̀ni
Okay, now the IBCDC has announced plans to accelerate digital integration, Yes. even when it comes to monitoring outages and all that. Yes. So how does this really work? And how does this affect supply for customers? Well, last week we said something about documentation for non-STS customers. That means customers that are still using cards. We want to bring everything down to our database and make everything clearer than ever than it should be, and it should always be. Because when we close these gaps and we try to document these things, we make sure that we see what is going on fully. We don't make guesses. We don't stipulate. We don't try to assume that this is what should be happening. So we are trying to bring them down to the database and advance on more plans for us to reach out to them and for us to electric àti oníbàárà báwo lélẹ́yìí ó ṣe ṣe ṣé ìtẹ́ tí ń lò tẹ́lẹ̀ ṣé wọ́n pa wọ́n lára ni àbẹ́lẹ̀ tó fẹ́ ṣe yìí òun yóò jẹ́ kí ìtẹ̀síwájú ti dé pé. kí ìtẹ̀síwájú yẹn kó wà ní a ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá a sọ pé kí àwọn oníbàárà tó ń lo card àwọn tó ń lo postpaid meter tó ń lo card kàn gbé documentation wọn kàn gbé wá sí nearest IBDC office. ṣọ́ọ̀ṣì wá ṣé wọ́n yọjú. bẹ́ẹ̀ni láti fi ṣe nǹkan tá à ń ṣe ni pé tó máa gbé nǹkan bẹ́ẹ̀ wá àwa tá a wà ní iléeṣẹ́ IBDC à ń sọ fún wọn pé ìtẹ̀síwájú máa wà lórí bóyá àwọn ìgbésẹ̀ láti gbìyànjú à ń gbìyànjú láti gbé wọn sí bẹ́ẹ̀ ni à ń gbé wọn láti gbé wọn sí database wa so àní máa ṣe bóyá a máa guess bóyá a máa assume pé nǹkan báyìí bẹ́ẹ̀ ni ìṣèrí lélẹ́yìí tí kì í ṣe pé nǹkan á jẹ́ pé ojúlówó tó yẹ kó jẹ́ gangan ni ó jẹ́ ìṣepá àmóhùn ló mú. bẹ́ẹ̀ ni ẹ ṣé gan. Okay, so now when we're still talking about outages, sometimes you hear people. ìjọ̀wọ́ kó tó di pé a máa tún máa sọ lọ ẹ̀yin èèyàn wálé àǹfààní ti wà fún yín láti bá wa dá sétò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ̀ fi pè wá wọ́n ti fi sí ojú móhùnmáwòrán bóyá ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC wọ́n wà níkàlẹ̀ wọ́n á dá yín lóhùn gbogbo ìbéèrè tẹ́ bá ti ń jù sí wọn ṣe ìdòwú má bínú yá. Okay, so I was going to say that when you listen to and go through the releases out there about the reconstruction, of course, something was mentioned about the need to integrate better with bodies like the NERC. Yes. So is it that in the past, there was a bit of miscommunication or lapse in there? Or are there other or new innovations or new ideas to better foster relationships with the relevant agencies and bodies? We have to liaise with the relevant agencies and IBEDC because it is very important that we don't do this alone without the regulatory bodies like NERC. And last year we had one with CIPETO for metering to cut our for checks and balances on meter bypasses, and that worked brilliantly. That worked really well. So now we are trying to just advance more on the more regulatory body so that we can always bring out the right information for people and everything is streamlined. So this is about compliance. Yes, this is what it's about. Ní ẹnu lọ́lọ́ àwọn ìgbìmọ̀ tó ń ṣe gbé kalẹ̀ wọ́n mẹ́nu bà kankan nípa ọ̀rọ̀ àwọn NEC wípé àtúnṣe àti ìtẹ̀síwájú tí ó tún dára jù bẹ́ẹ̀ yẹn lọ yóò àwọn ṣàgbékalẹ̀ ǹjẹ́ wàá lè sọ wípé àwọn NEC ò ṣiṣẹ́ wọn bó ti tọ́ àbí wọ́n ṣe dáadáa tó ló jẹ́ káwọn ìgbìmọ̀ yìí sọ bẹ́ẹ̀ yẹn. Rárá kì í ṣe bẹ́ẹ̀. Kí ló wá ló fà? IBEDC à ń gbìyànjú láti ṣe iṣẹ́ àpapọ̀ pẹ̀lú NEC pẹ̀lú gbogbo àwọn regulatory bodies yẹn. Ní ọdún tó lọ a ṣe àṣepọ̀ pẹ̀lú CIPETO ìyẹn tó jẹ́ metering standard tó ń wo meter bẹ́ẹ̀ ni meter bypassing ṣẹ̀dẹ̀ rí pé nǹkan tá à ń ṣe lọ́dún yẹn ó dáa gan. ṣáwọn oníbàárà yìí lọ sọ bẹ́ẹ̀ àbẹ́yìn lẹ́kàn tó pẹ̀lú pé ń tẹ́ ṣe ìlú. ṣe wọn data ò kí ń parọ́ statistics ò kí ń parọ́ numbers ìrẹsì àtọ́ pé numbers don't lie bẹ́ẹ̀ ni so nǹkan bẹ́ẹ̀ a tún fẹ́ gbìyànjú láti ṣe sí pẹ̀lú àwọn other bodies so gbogbo àwọn information tá a máa release gbogbo ẹ̀ ẹ̀kan la máa ṣe gbogbo ẹ̀
Adewa streamlined. ẹ ṣeun ẹ jẹ́ kí adìlẹ̀ agbára káwọn tó ń rí fún wa ìpolówó ọjà náà ni láti iléeṣẹ́ IBEDC kí ni iléeṣẹ́ IBEDC gbé wá kí náà ní fún wa lórí ìpolówó ọjà fún sàárẹ̀ yìí à ń bọ̀. IBEDC. ọpẹ́ o tí rí tí a fẹ́ lo aṣọ aṣọ́pọ̀ ní fẹ́ lò gẹ̀ẹ́gùn. ẹ má ti lọ ẹ̀yin náà lọ ilé fẹ́ lórí iṣọ́ ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system ẹ lè jẹ́wọ́ ní oṣù mẹ́ta ẹ wá ń complain pé náà dáa. ẹ sọ̀rọ̀. láti iléeṣẹ́ wa IBEDC náà ti rán wa sí ni wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé wípé ẹ jẹ́ ká san owó iná tá a jẹ a mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ láfún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná mi káà náà ti ń ra náà ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe. kì í ṣe fọ́tò àbáṣán ṣé lè tàbá lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀. ẹ má yọra yín lẹ́nu kò sí pé lọ́n tòsí iléeṣẹ́ wa mọ́ láti sanwó ṣe ẹ fẹ́ gbọ́ ẹ lè sanwó lórí wẹ́bsáìtì IBEDC wẹ́bsáìtì ẹ sanwó ń bẹ̀ even lórí USSD yín ẹ sanwó ń bẹ̀. ṣé kí n lọ mú bíìlì wa kẹ̀dẹ̀ sán sí. ní kíákíá ni ẹ̀dọ̀pọ̀ wa kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó. mo fẹ́ kẹ́yìn náà jẹ́ àmbásẹ́dọ̀ iléeṣẹ́ wa ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri ìyá olóbìnrin ilé mo ń pẹ́nu ti yín mú bọ̀dọ̀ òyìnbó ọ̀gùn ojúkùdì tell others wípé kan sanwó ọ̀tọ̀ ẹ ṣe. ẹ káàbọ̀ padà ètò IBEDC light up ìmọ́lẹ̀ dé náà ló ń dé sójú mọ́ àwòrán yín iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí àlejò wa náà ni ọ̀gbẹ́ni Ọlálẹ́yẹ àbí Ọ̀nàlẹ́yẹ má bínú ẹ jẹ́ kí ni torí pé ńgbà táwọn kọ́ bẹ̀rẹ̀ tó lẹ́ẹ̀ka sọ wípé àwọn kankan wà tó jẹ́ pé ó sábà máa ń ṣẹlẹ̀ dé pé kì í ṣe wípé ẹ ní àfojúsùn pé yóò ṣẹlẹ̀ ó kí ló jẹ́ ká lè ṣẹlẹ̀ nípa pé wọ́n jẹ́ ọ̀pá iná ẹ̀lẹ́tíríkì kí ni iléeṣẹ́ IBEDC ń ṣe pẹ̀lú àwọn oníbàárà wọn kí ni ipa tó oníbàárà lè kó tó fi jẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí yóò jẹ́ lójúlọ́ mú mi pátápátá tí ò ní sí pé àdọ́gbọ́n kọwọ́ bọ mítà àyí sẹ́yìn tàbí àwọnú transformer àdúgbò lọ á lọ máa fi síbí há lẹ́nu. àwọn aládùúgbò kan wà tó jẹ́ pé tí wọ́n bá rí i pé wọ́n ká kébì ládùúgbò wọn mọ̀ wọ́n ni wọ́n ní ibi iléeṣẹ́ IBEDC ló ṣe kí ni ipa tí iléeṣẹ́ IBEDC ń kó láti lè jẹ́ káwọn oníbàárà mọ̀ wípé ìrọ̀rùn eku ọ̀nà ni ìrọ̀rùn ẹyẹ ìrọ̀rùn ìtẹ́. nǹkan náà tá à ń ṣe báyìí ni bẹ́ẹ̀ ni ara ẹ̀ náà lélẹ̀ a ti ń sọ fún àwọn oníbàárà wa pé ẹ jọ̀ọ́ ẹ máa pè wá tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ even tó bá jẹ́ meter vandalism tó bá jẹ́ ọ̀rọ̀ pé wọ́n kó irinṣẹ́ IBEDC ẹ̀ ta wá lólobó àní sọ fún wọn pé ẹ̀yin lẹ pè wá. ṣọ́pọ̀ ẹ̀mí wọ́n sì dé ọmọ ìdí pé ẹ̀yin lọ sọ pé àtàlẹ́ kébù àbí. àní sọ fún wọn pé ẹ̀yin lẹ pè wá àwa kàn máa lọ síbẹ̀ ni àwa máa tún yẹ̀ wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí lélẹ̀ ẹ̀ ń jí mítà ẹ̀ ń jí iná wa lò lọ́fẹ̀ẹ́ àwa máa lọ síbẹ̀ a tún ṣe community engagement à ń lọ sí àwọn àdúgbò yẹn pé ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀ pé báyìí nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ a tún máa sọ fún yín nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣe a tún máa gbé yín sórí WhatsApp platform bí láti máa sọ̀rọ̀. Okay, so when outages occur, so you've already said that there are planned reasons and unplanned ones. Yeah. And of course, one of the things you mentioned was vandalism. Yeah. Now, is there a whistleblower policy that protects those who come out to say, okay, we've noticed something going wrong in our environment? What's the policy for such people in the IBEDC? Well, we have a whistleblowing program. We just go to ibedc.com and just put your reports there. Whoever you see that is there, that is doing something they are not supposed to be, it could even be our staff. It could be an IBEDC staff. You can report them on there, and we will not tell them that it was you that reported that to us. And we will just go to the area, we just go to the place that you said that is going on. It's not that we are just going to judge immediately. We are also going to go there to check maybe what you are saying is correct. And if it is, we find the person guilty and the person will have to face the law. And we've been doing a lot of that lately, to be honest. Bẹ́ẹ̀ni, a ti sọ tẹ́lẹ̀ pé ètò ààbò ó ṣe nǹkan pàtàkì fún wa ní IBEDC gan.
NEC wọ́n ti drop article kan ní ọ̀sẹ̀ tó lọ pé ẹ má fọwọ́ kan ara èèyàn tí iná bá gbé, ẹ má fọwọ́ kan ara wọn. Ṣé mọ̀ pé ara wa báyìí conductor of electricity ni. Tí n bá fọwọ́ kan yín tí iná bá wà lára yín, tí n bá fọwọ́ kan yín, tí wọ́n bá fọwọ́ kan mi, iná á gbé wọn náà. So ẹ jọ̀ọ́, ètò ààbò ó ṣe pàtàkì fún wa gan ni. Ẹ jọ̀ọ́ ẹ ṣètò ààbò gan. Okay, all right. Time is fast spent. Thank you so much for joining us on the program. Ibedc Light Up Imole. Of course, the program will return on Thursday next week at exactly 10 a.m. Until then, I remain Ido Shekuni. Bye-bye. Of course, apologies for that. Thank you very much for coming on the show. I'm talking to Mr. Ifeoluwa Onoleye. Thank you very much for having me. Who is the Regional Communication Officer, IBEDC, for your region. Yes. Yes. Ẹyẹ wa ní ìjù báyìí lọ lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ èdè fún tààrọ̀ tèmi. Ẹ jẹ́ ká rí dájú pé à ń yàgò fún wa àbùkù ká sì sanwó náà wa lásìkò tó yẹ ká má ṣalágbèkọ́. Hallelujah Abọ́dúnrìn lórúkọ mi. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ IBEDC ìtọ́jú onígbọ̀wọ́ ètò yìí. Ẹ ṣeun gan ni. Ó dàbọ̀. gbàgede òṣèlú dé. Kò sí tàbí ṣùgbọ́n o, gbogbo ayé ló mọ̀ pé ọdún 2027 lẹ́tọ̀ ìdìbò gbogbogbò wáyé jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà níbi táwọn aráàlú yóò gbé láǹfààní láti dìbò yan olóṣèlú míì tàbí ẹgbẹ́ òṣèlú míì sípò. Tá bá wá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò, àwọn àjọ kan lòfin orílẹ̀-èdè wa Nàìjíríà gbé ṣíṣe kò kárí ètò ìdìbò náà lé lọ́wọ́. Àjọ ọ̀hún là ń pè lájọ elétò ìdìbò ilẹ̀ wa INEC. Ìdí rèé tó fi jẹ́ pé kọmíṣánná fétò ìdìbò nílẹ̀ yìí ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ètò gbàgede òṣèlú gbé lọ́tẹ̀ yìí o. Kí gan ni pàtó iṣẹ́ tó fi ilẹ̀ wa gbélé wọn lọ́wọ́? Kí ló fà á tẹ́dí àyedè fi máa ń wáyé láàrin àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà yòówù tẹ́sí ìbò táwọn aráàlú bá jáde síta? Kí ni agbára tó fi ń ro àjọ INEC lórí àwọn ẹgbẹ́ òṣèlú àtàwọn olóṣèlú gangan? Ǹjẹ́ àjọ elétò ìdìbò lágbára kankan lórí ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú bí? Kí làwọn ìgbáradì tájọ elétò ìdìbò ti ṣe sílẹ̀ fétò ìdìbò gbogbogbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí? Kí ló lè máa jẹ́ kétò ìdìbò jẹ́ ìtẹ́wọ́gbà? Ǹjẹ́ káàdì ìdìbò alálòpẹ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ forúkọ sílẹ̀ ti jáde fún gbígbà bí? Ìwọ̀nyí àti ọ̀gọ̀rọ̀ àwọn ìbéèrè míì ni kọmíṣánná fétò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Adéníran Rahman Tẹ̀là yóò máa fìdáhùn sí lórí ètò gbàgede òṣèlú gẹ́gẹ́ bí ẹni tó kàwé ṣiṣẹ́ lókè òkun tó tún ti fìgbà kan rí jẹ́ ohun òye ètò ìdìbò lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Báwo làwọn ará ilẹ̀ Amẹ́ríkà àtàwọn ará ilẹ̀ òkèèrè ṣe máa ń ṣètò ìdìbò tiwọn? Àbí ṣé kò síbi tí wọn ìgbé káàdì alẹ́? Ẹ̀yẹn ṣáà ti pàdé ọ̀jọ̀gbọ́n Adéníran Rahman Tẹ̀là tí ń ṣe kọmíṣánná fétò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ lórí ètò gbàgede òṣèlú láago 10 àárọ̀ sí 12 ọ̀sán lọ́jọ́ sátidé ọ̀sẹ̀ yìí lórí àwọn ìkànnì ẹ̀rọ iléeṣẹ́ wa gbogbo Olúyọ̀lé 98.5 FM
Òkè Ògùn 96.3 FM Àjílété 92.1 FM àti lórí tẹlifíṣàn iléeṣẹ́ wa BCOS tó fi mọ́ àwọn ìkànnì ẹ̀rọ ayélujára iléeṣẹ́ wa gbogbo ẹ kú ojúlọ́nà o. ìbòyà gbogbo wa ló kàn pátá. ẹlẹ́dàá mi ò orí ìyá mi ò.